ọ̀rọ̀ Sunday Igboho ó dàbí ilé tí ń jó bọ́ bá ti jó dé stéèjì ibì kan ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ní panápaná ọmọ ṣèfù ọ̀rọ̀ eléyìí ti kọjá bẹ́ẹ̀. Sunday Igboho kì í ṣe local champion mọ́ o tá a bá sì ń sọ̀rọ̀ nípa wípé ẹni tíjọba ìjọba Nàìjíríà tí wọ́n lù lóǹtẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ó ti wọnú igbó wọ́n ti dé Niger kódà Igbó Oríire ni àgbàdé Niger State. àwọn ọmọ ilẹ̀ Yorùbá àwọn àlọ́dáda ìdí ọ̀rọ̀ yìí wọ́n dákẹ́ wọ́n wòran kò wá sọ́ba kankan lẹ̀ Yorùbá yìí tó lè sọ pé jábí lórí ẹ̀ ń gbọ́dọ̀ gbọ́ pé. irú mi lè yọ́ máa fi òkà ẹsẹ̀ pẹ́pẹ́yẹ dẹ́rù bà yọ́ máa gbé kinní kankan aṣọ funfun ní Gani Adams wọ̀ ẹ má da epo sí o. ẹ̀yin tẹ́ ẹ nípò ọba agbórí tó nípò ọba yìí nílùú Òṣogbo ẹ jáde kẹ́ ẹ bá kábíyèsí yín sọ̀rọ̀. ọkùnrin tó ń sọ̀rọ̀ yẹn tí ń bú mi yẹn kò lè débẹ̀ tí ó fi kú tí ó fi jáde láyé kò lè débẹ̀ níbo ni wọ́n wà níjọ́ náà tèmi àti Gani Adams àti ọba aládé mẹ́rìndínlógún ilẹ̀ Yorùbá tá a jọ jókòó ńbẹ̀ níbo lọ wà ọkùnrin náà bàjẹ́ o. ṣùgbọ́n kí ní kan wà tí mo rí lẹ́jọ́ mẹ́ta yìí ṣé ọba àlú máa ń lọ sí pódíọ̀mù lọ kàmpé olóṣèlú ni. àgbà tí olóminú ní máa ró worowóró ibi tí mo bá ṣẹ́dé 42 years tí ọba sówó lọ́wọ́ mi ó yẹ kí n pa sí ọ̀hún tí kí n lọ rèé máa wá nǹkan mi sí. gbogbo téèyàn fi sọ pé iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ gbé òun lọ́lọ́run ti kó sí lọ́dọ̀. Yorùbá Parapọ̀ TV ẹ máa gbọ́ ẹ máa wò ó ẹ subscribe síbẹ̀ ẹ láìkí ẹ̀ bó bá ṣe ń lọ àwa ò ní jákẹ́tì yín ó di sí o Yorùbá Parapọ̀ TV àgbàlẹ́tù ọmọdé làwọ́. ọ̀kan nínú ọmọ ẹgbẹ́ APC èyí ni tó kọ́kọ́ bọ́ sórí ayélujára tó ń sọ̀rọ̀ nípa Sunday Igboho ó náà ló ti kẹnu àbùkù bá bàbá Kola Olootu ó náà ló kàn wọ́n lójú owó ló sọ̀rọ̀ sí bàbá Kola Olootu níbi tó ti ń dùn wọ́n ó náà ni bàbá Kola Olootu bọ́ sórí ètò kan tí wọ́n ń ṣe nílẹ̀ Ìbàdàn níbẹ̀ ni bàbá àwọn ti sọ àjọṣepọ̀ tó ń bẹ láàrin àwọn àti Gani Adams níbẹ̀ ni bàbá ti ń sọ wípé kí wèrè wá mú wèrè ẹ̀ so wípé kí ìbá Gani Adams pé ètè pé ọmọkùnrin tó lo gágà tó ń pè ní Adétọ̀nà Adémúyìwá bàbá yìí la gbọ́ pé ó jáde nígbà náà tó sọ wípé Sunday Igboho ń fẹnu já wáyà ni gbogbo ẹ̀ ló bàbá Kola Olootu dúró jẹ́jẹ́ wọn ni o níbi tí bàbá ti sọ wípé àwọn ò fìgbà kan tẹnu àbùkù bàbá Gani Adams ṣùgbọ́n ṣáà wo ọmọkùnrin tó jáde yìí tó ń sọ̀rọ̀ sí bàbá Kola Olootu kíní ọ̀hún dùn bàbá pọ̀ níbi pé bàbá Kola Olootu sọ̀rọ̀ tó lágbára pọ̀ níbi tí bẹ́ẹ̀yàn bá wojú bàbá Kola Olootu á mọ̀ pé ọ̀rọ̀ tọkùnrin sọ bí ìgbà tí èèyàn bá tẹ bàbá lọ́mọ ẹ̀kọ́ fọ́ni torí pé kíní ọ̀hún bí wọ́n nú pọ̀ níbi pé lórí ètò tí wọ́n sì lọ́jọ́ yìí ọ̀rọ̀ ọmọkùnrin tí wọ́n ń pè ní Adélànà yìí òun náà ni bàbá Kola Olootu ń sọ ìdí bàbá Kola Olootu ti sọ ipa tí Sunday Igboho kó ìyẹn nílẹ̀ Yorùbá àti ohun tí ìjọba àpapọ̀ ṣe fún Sunday Igboho náà níbẹ̀ náà sọ wípé ibà Gani Adams táwọn ń sọ yìí àwọn jọ jẹ lórí ewé ni o àwọn sì jọ ṣe nǹkan kan tó lágbára pọ̀ tó jẹ́ ohun ìmùlẹ̀ tẹnikẹ́ni ò mọ̀ bí bàbá Kola Olootu ti tú pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n sì fi kíní ọ̀hún hàn wá ṣùgbọ́n sáwọn ìṣọ̀kan ọmọ Yorùbá òun náà ni bàbá ń fẹ́ gẹ́gẹ́ bí orúkọ ìkànnì yìí Yorùbá Parapọ̀ TV ṣọ̀kan ọmọ Yorùbá náà làwọn ń fẹ́ o bàbá àṣà ti wá sọ pàtàkì èyí tó wà nínú kí àwọn méjèèjì wà papọ̀ nínú èyí tí a fi fọ́nrán kan wá nípa ọmọbìnrin kan tó jẹ́ ọmọ OPC èyí ni tó wá láti ilẹ̀ Kwara níbi tí ó ti ṣàlàyé wípé bí ọkọ òun ṣe sọ ẹ̀mí ẹ̀ nù nítorí OPC tí ọmọ òun pẹ̀lú tíjọba OPC ó ti wá fi àìdùnnú rẹ̀ hàn gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí ẹ wo ọ̀rọ̀ pọ̀ nínú èyí tí àwọn akọni sọ ọ̀rọ̀ sì ń jábọ́ lẹ́nu bàbá Kola Olootu bí ìgbà tágbàlagbà ń sun ẹkún ni o nítorí pé ọ̀rọ̀ òun bí wọ́n nú pọ̀ nítorí ọ̀rọ̀ tí arákùnrin OPC yìí sọ bàbá àṣà ti wá fìdí ọ̀rọ̀ òun múlẹ̀ nínú èyí tí mo fẹ́ kẹ́ gbọ́ wíníwíní nínú nǹkan táwọn èèyàn wọ̀nyí sọ wá jẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn wò wá tàbí tí ẹ̀yin gbọ́ wa ṣùgbọ́n ò tí ì tẹ subscribe button síbẹ̀ àwa ń bẹ̀ yín ni bá wa tẹ̀ sójú ẹ̀ bá wa dọ̀rẹ́ káà náà ó sì bá yín dọ̀rẹ́ ẹ̀ wá mọ́ gbàgbé láti tàwọn pélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ kúrò ní ọ̀mọ̀ràn yín létí nígbàkúgbà tá a bá ti wà lórí ètò ẹ̀ wá gbọ́n táwọn ọmọ OPC sọ wọ́n ti sọ̀kòrò sí bàbá Kola Olootu bàbá Kola sì ti jáde bí ìgbà tí a bá fi iná sí ojú ṣàòkété ni bẹ́ẹ̀ ni bàbá ṣe jáde pòkì ọ̀rọ̀ ti wá jáde báyìí ẹ jágbọ́n bàbá Kola Olootu sọ ọkùnrin tó ń sọ lọ́ra àfọkùnrin àkọsẹ́ ní í ṣe o ọ̀rọ̀ ń dùn bàbá pọ̀ ẹ̀já máa bí tó ń bọ̀ ẹ̀já ṣíà ẹ̀ ẹ̀ta pélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ kẹ́ ti subscribe síbẹ̀ ní máa bí tó ń bọ̀. ọ̀rọ̀ Sunday Igboho ó dàbí ilé tí ń jó bọ́ bá ti jó dé stéèjì ibì kan ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ní panápaná ọmọ ṣèfù ọ̀rọ̀ eléyìí ti kọjá bẹ́ẹ̀. Sunday Igboho kì í ṣe local champion mọ́ o tá a bá sì ń sọ̀rọ̀ nípa wípé ẹni tíjọba ìjọba Nàìjíríà tí wọ́n lù lóǹtẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ó ti wọnú igbó wọ́n ti dé Niger kódà Igbó Oríire ni àgbàdé Niger State kódà
obìnrin kan tí wọ́n ti gbé láti bí oṣù 11 àti ọmọ rẹ̀ lẹ̀ ó gbà wọ́n lọ́wọ́ àwọn bandits wọ́n sì dojú ìjà kọra wọn ní Niger State. kẹ́ ẹ lè mọ̀ pé bí nìkan kọ́ ó lé wọn rọ́ wọn lọ wájú ni. kí ló wá mú mi gbé fọ́tò Ìbà Gani Adams? ó ní tọkùnrin kan tí ò ní láárí báyìí, ọkùnrin kan bóra jẹ̀bi tó nígò lójú báyìí, tó lè lórí láyà, tó lè mọ lanu gbàgà bíi pàkúté Ọlọ́run kó sì mọ bú mi ọ̀dà akọ mi lórí ètò ẹ̀. ṣùgbọ́n mi ò ní í ṣe bẹ́ẹ̀. bínú bá bí abiyamọ, tí abiyamọ bá gbé ọmọ rẹ̀ sínú èrùn, bínú abiyamọ bá rọ̀ inú èrùn tó ti wọlé sétí símú ò ní rọ̀. mo fetí ara mi gbọ́ ní nǹkan bí oṣù 6 bóṣù 7 sẹ́yìn tí Ìbà Gani Adams jáde tí ń pèjọba, tí ń pe gọ́fúnà, tí ń pe gbá, tí ń pàwo, tó sì ń kìlọ̀ fún wọn wípé àwọn báńdíìtì, àwọn agbésùnmọ̀mí wọ́n ti gba gbogbo ilẹ̀ Yorùbá tán. kódà ó sọ pé wọ́n dé òkè o. Olódùmarè ọgbọ́n o, mi ò fi pọ́n Ìbà Gani Adams lé. ó ní fact and information lọ́wọ́, highly intelligent. ìtọ́kù fún Ìbà ni láti rí àwọn èèyàn gidi tí wọ́n wà pẹ̀lú wọn. ẹ̀sẹ̀ kí ni mo ṣẹ̀? èmi kì í ṣe blogger, mi ò sì ẹ̀fà fi Gani Adams, mi ò fi wé Sunday Igboho rí. gbogbo wa la mọ̀ pé oyè tí ń bẹ lórí Ìbà Gani Adams kì í ṣòye kékeré. Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́jọ́ orí Gani Adams ju Sunday Igboho lọ. nípa jàǹjàǹgbara Gani Adams ti bẹ̀rẹ̀ tipẹ́. mi ò fi wọ́n wéra wọn rí, mi ò sì kọ̀m̀pìà wọn síra wọn rí. ìtọ́jẹ́ ń gbé fọ́tò Ìbà Gani Adams sórí àwòrán mi ni pé ọkùnrin yẹn fẹ́ gbé mi kọlu Ìbà Gani Adams. kò sì mọ ibi tẹ́mi àti Gani Adams tá a ti mọ́ra. irú ọkùnrin hágàgà tó fi gòójú tó bóra jẹ̀bi tí ń kó ka ẹsẹ̀ pẹ́pẹ́yẹ sọ́wọ́ yẹn, irú rẹ̀ kò yẹ wọ́n máa rí wọn pẹ̀lú Ìbà Gani Adams. ọ̀mọ̀wé ní Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ọ̀mọ̀wé ní. abẹ́ẹ̀kan ń fojú Ààrẹ Ọ̀nà Kakanfò lásán wò ó lè wa bàálù. ẹ̀kọ́ nípa aviation, ká wa bàálù òfurufú, ẹ̀kọ́ ìjìnlẹ̀ nípa Gani Adams kọ́ ó sì lè wa bàálù. tí èèyàn bá wá nímọ̀ débẹ̀ yẹn, ó dẹ̀ mature, kì í fi gbogbo ẹnu sọ̀rọ̀. níbo lẹ ti ara wọn gàgà yìí tí wọ́n ń pa wọn sojú yìí? àwọn míì ń sọ̀rọ̀ dáadáa o nínú àwọn ọmọ Oòduà tí wọ́n jáde tí wọ́n ń sọ̀rọ̀. kò sí ní tó burú nínú kéèyàn olóyà sẹ́ni tó bá jẹ́ aṣíwájú èèyàn. 100% loyalty la máa ń gbọ́, àìgbọ́ 99. èmi ò bú ẹni tó bá lóyà sí lídà ẹ̀. ṣùgbọ́n tèmi tó mú mọ́ ṣe jẹ́ kí ni tèmi. mi ò sì ní fojú ọlá gbolẹ̀. mo sì mọ wàhálà téèyàn máa ṣe kó tó mú òkè gùn. èmi ò fẹ́ kẹ́ni tó bá gòkè ọjà bọ́. èyí tó tún dàbí rẹ̀. òsàlà ọ̀sẹ̀ ìmọ̀gbó ò ní jẹ́ nkọlù. bàbá arúgbó ọmọ wa gbà kò ní jẹ́ nkọlù Gani Adams. ìyá mi ò ní jẹ́ nkọlù Ajíbọ́lá ẹ̀dán tó fún ní jẹ́ nkọlù. àjọjẹ lórí eréwé, àjọrìn lórí mọ̀, àjọdaṣọ olówó ìwèrè bora. ọmọ èké lọkùnrin tí ń sọ̀rọ̀ ọ̀hún àgbà ọ̀kọ́gbọ́n. gbogbo ń tẹ̀yìn fi dáyà ajáàyàn láyé lọ́lọ́run ti ní kí n jù lọ kí n tó jẹ oyè mọ́gàjì. nígbà mo tún wá jẹ mọ́gàjì tá 40 ọdún ó lé méjì ní tí mo ti ń sọ̀rọ̀ lórí rédíò. mi ọ̀bá máa jẹ kò ní ti kú jù. mi kì í sọmọ kékeré o. nínú ọ̀rọ̀ rádaràda tó sọ ni pé alàgbà Kọ́lá Olóòtú oníjẹkújẹ nìyí. ìran bàbá ńlá ẹnìkan ò lè fọ́ sọ̀yà pé màá tọrọ owó ńlé òun rí. níjọ́ mo ti mọ bá Gani Adams mi tọrọ owó lọ́wọ́ rẹ̀ rí. n ò sì béèrè nǹkan kan ìrànlọ́wọ́ kankan lọ́wọ́ ẹnìkan rí àfọlọ́hún. àkínní yá aṣọ mi tó ń jẹkújẹ. ṣé mo kọ proposal pé ẹ wá fún un lówó ni. nígbà bá Gani Adams tí wọ́n gbọ́ tí wọ́n sọ̀rọ̀ lórí rédíò, wọ́n á pè mí. wọ́n mọ nọ́mbà mi wà lọ́wọ́ wọn, direct number mi wà lọ́wọ́ ọba. nígbà wọ́n fẹ́ ṣèkéde tí wọ́n fẹ́ máa sọ̀rọ̀, bí wọ́n bá rántí tí wọ́n pè mí ń jọ́ náà, àwọn ọ̀dọ́ aṣọ Sunday a máa pè mí lóru, a máa pè mí láàárọ̀, a máa pè mí lálẹ́. sẹ́ńtì ọ̀wá á pè mí, èmi yọjú sọ̀rọ̀ tí wọn ò bá pè mí sí. níbo ló ti gbọ́ tí mo kàn Gani Adams lábùkù? níbo ló ti gbọ́ tí mo fò wọ́n àti Sunday Igboho wéra wọn? Sunday Igboho ọ̀tọ̀, Gani Adams Ìbà Ààrẹ Ọ̀nà Kakanfò ọ̀tọ̀, Oòduà ọ̀tọ̀, ìrú ẹkùn ọ̀tọ̀. kí wàá ní tèmi tó mú mọ́? ó sì lórí láyà, ó sì dákọ̀ mi. bẹ́ẹ̀ lẹ́nu rẹ̀ ń hó kusukusu bí ọṣẹ nínú fídíò títí ń sọ̀rọ̀. ẹ kìlọ̀ fún dáadáa. ló tún lọ mú yàn wá láti Niger State tó tú àwọn èèyàn lẹ̀. wọ́n bá sì rú ọ lójú lọ General Hospital ń Ìgbòho. ọ̀rẹ́
ìyá tí wọ́n gbà á lẹ̀ ìyá táwọn ti gbé látòṣù mọ́kànlá àtọmọ ẹ̀ eléyìí kọjá fíìmù inú gbé eléyìí kọjá kọ́ńtẹ́ǹtì. Ibà Gani Adams mọ̀ mí mọ́ bá Gani Adams mi ò sì ní kọlù láéláé toróyè tó gbèrú oyè ńlá ni torí mọ́gàjí ìlú ni mí. Ibà Gani Adams tún súnmọ́ àwọn onítùjú mi dáadáa níbàdàn lára wọn ní Ìgè Akíìmù mi ò ní torí eléyìí kọlù bá Gani Adams bí ìró gbogbo ẹ̀ máa ń ro níbi tẹ́mi àti bá Gani Adams tá a ti jọ jókòó kan ẹ̀ ó lè débẹ̀ tó fi kú ọkùnrin tó ń sọ̀rọ̀ yẹn tí ń bú mi yẹn kò lè débẹ̀ tí ó fi kú tí ọ̀rọ̀ yẹn wá tà nígbà tí wọn ò gbé lọ channel tó yẹ kí àwọn èèyàn ti gbọ́ ẹ fẹ́ sọ̀rọ̀ fún grassroots ẹ ń lọ bá àwọn corporate body àwọn alákọ̀wé àwọn agency ẹ̀ ń gbé lọ́dọ̀ wọn ṣé bí ọmọ náà là á rán sí náà ẹni tó bá jẹ́ grassroots là á rán sí grassroots irú wa lẹ́ẹ̀kẹ́ sí pé ẹ rí nǹkan báyìí èmi gbọ́njọ́ náà mo fọba tó ní mí búra ìsọ nǹkan kan ni mo fọ́ lẹ́rán ni nítorí pé ọ̀rọ̀ tí wọn ò bá pè mí sí mi èyí dá sí ọkùnrin abúrajẹ̀bí yẹn ẹ kìlọ̀ fún dáadáa o gbogbo ẹ̀yin Oòduà kò íméèjì ẹ̀ ọ̀dà fún Gani Adams kò dá láti máa represent íméèjì Oòduà tó o bá rí Gani Adams tó o bá pàdé ẹ̀ níbi ní àárín bóyá orí níbìkan orí rẹ̀ ó wù inú rẹ̀ ó dùn pọ̀ ọ̀rọ̀ ọmọ Yorùbá àtàtà àwọn tí ń gáàdì Gani Adams bíi DSS ni wọ́n súùtù ni wọ́n máa ń wọ̀ bọ̀lẹ̀ tí a rí olóòka kú sanrin tí wọ́n ń hó lẹ́nu kusukusu bí ọ̀sẹ̀ olúgbòǹtì ọ̀jẹ̀ èèyàn gbọ́dọ̀ fọ́ọ̀kàn ọ̀ọ́tàdínmọ́yìn sọ̀hún kẹ̀kẹ̀kẹ̀ ẹnu mi àgòyà wà ń gbáwọn èèyàn ṣépè ó mọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ yẹn pátápátá bí ìgbà tó ń create sympathy fún ẹ̀yin Sunday Igboho ni àwọn tí ò nífẹ̀ẹ́ rẹ̀ tẹ́lẹ̀ lẹ́nu ìgbà tẹ́ ń gbé ṣépè tẹ́ ń ṣe gbogbo bó ṣe ń ṣeun ọ wà lára àwọn tó jẹ́ kí attention àwọn èèyàn kan pay attention sí Sunday tí ó fi jáde láyé kò lè débẹ̀ níbo ni wọ́n wà níjọ́ náà tèmi àti Gani Adams àti ọba aládé mẹ́rìndínlógún ilẹ̀ Yorùbá tá a jọ jókòó ńbẹ̀ níbo lọ wà ọkùnrin náà bàjẹ́ o mi ò ní kọlù Gani Adams nítorí wípé àṣẹ òòṣà ń bẹ lára rẹ̀ èéṣe tó jẹ́ orí bẹ́ẹ̀ nǹkan mẹ́ta ni ò ní jẹ́ ń kọlù Gani Adams mi ò ní kọlù Gani Adams nítorí oyè tó gbé lórí Ààrẹ Ọ̀nà Kakanfò torí pé mi náà fẹ́ jolúbàdàn mo sì fẹ́ jọba láyé mi lóhùn mi lè yàn máa fi òkà ẹsẹ̀ pẹ́pẹ́yẹ dẹ́rù bà yàn máa gbé kinní kankan aṣọ funfun ní Gani Adams wọ̀ ẹ má da epo sí o bórè sí òfin gbámọ́ èyí tó ti fi òní lè parun ẹ má ta ẹrẹ̀ sí white tí Gani Adams wọ̀ ẹ wo àwọn ọmọ tí wọn ò bí ẹlòmíì dá kó súnmọ́ bèbè ibi tí àrólé kẹwàá Gani Adams wà ẹ wò bí wọn ṣe ń díràgì bàbá ń bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò lámọ̀ pé èmi èé torí owó fẹ́ràn èèyàn mi èé torí owó tẹ̀lé èèyàn kọkùnrin olóòka kúsanrin tó kò ka pẹ́pẹ́yẹ sọ́wọ́ ọ̀hún kọ́ lọ bí Gani Adams léèrè pé mo ti ṣe ṣóò fún lọ́fẹ̀ẹ́ tó pè mí ó tún rán ìgè sí mi tó wá dúpẹ́ lọ́wọ́ mi pé òun rọ́wọ́ mi o mo ṣeun o níbo ni wọ́n wà níjọ́ náà ẹ jẹ́ kí n máa ṣàlàyé wípé bí Sunday ṣe ń gbìyànjú yìí ẹ jẹ́ ká encourage ẹ̀ kárírù Sunday 6 8 kárírù bá Gani Adams 2 3 4 káwọn náà ó dìde ń bọ̀ lónìí ń bọ̀ lọ́la ọkọ̀ọ̀kọ̀ dáwọ́ dúró ná lẹ́yìn pé ká máa retí àwọn tí a kó lọ gidigidi wọ́n dé o wọ́n ń bọ̀ wọ́n dé o wọ́n tún ti dé o ẹ ti sùkúù o wọ́n kíní kankan o bíi kí wọ́n máa lọ kọ́ mọ́ ń sùkúù lọ́sàn-án tí gbogbo tá à ń rí gbogbo ẹ̀ lórí Facebook gbogbo ẹ̀ lọ́lọ́run ti ní kí ó kù ńbẹ̀. níjọ́ tí wọ́n ní kí àwọn èèyàn máa wá sọ ọ̀pá epo wọn ò pé Sunday ńjọ́ náà ńgbà tí ò kàn àsìkò tí Sunday tá a wà yìí ọba jọba jẹ ọba wọn mú àwọn ìjọba òkè lọ́fàá lé IG lọ́wọ́ èyí tí Sunday sì ń kórìn tó ọba rí ọ mọ̀ pé ọkọjá àrù ẹkùn nìkan bí ẹ ṣe ń dráàgì Gani Adams ó ń bà mí lọ́kàn jẹ́ inú mi ò sì dùn torí pé mo mọ tí wọ́n á pè ní ọmọ tí wọ́n pè lórí àwọn ọmọ tó wà lórí kíní fóònù tá à ń gbé lọ́wọ́ àwọn ọmọ jẹ́nsí àwọn ọ̀dà nǹkan kan mọ́ o èmi ò sì sí Nàìjíríà nu wọn yọkàn máa fáyà lọ́ntì ẹni ẹ̀yin tẹ́ ẹ jó Oòduà ẹ̀yin tẹ́ ẹ ní làákàyè ẹ̀yin tẹ́ ẹ lọ́gbọ́n tẹ́ ẹ ní làákàyè nú Oòduà ẹ kìlọ̀ fọkùnrin wo ẹ sì yọ kúrò níbi tí ó ti máa bóun sojú Gani Adams tí Sunday tó ń bú
ẹ̀yin náà ẹ ṣe tiyín inú igbó pọ̀ ńlẹ̀ bóun ṣe wọnú igbó tí ń lọ Náíjà ẹ̀yin náà korí bọgbọ́ ẹ máa lo Èkìtì ẹ máa gbanú igbó látòrí rẹ ẹ gbàbẹ̀ ẹ máa gbàbẹ̀ lo Èkìtì igbó ń bẹ l'Ákúrẹ́ igbó ń bẹ l'Èkìtì igbó ń bẹ l'Ọ́wọ̀ ẹ máa lọ ọbẹ̀ kó bí ìhórèjò kọkùnrin yan pa àníkẹ́jọ ọmọ ti lọ ebi gbogbo wa lẹ̀ ń protect Sunday Igboho mo fi ọba tó ní ẹ̀mí mi búra ìbí àṣà rẹ̀ wàláì tàláì mo fi Ifá olókun àjàgùnmọ̀lẹ̀ mo fi búra ẹlẹ́rìí ìpín mo fi Ògún búra lákàáyé ọ̀sìn mọ̀lẹ̀ èmi èé béèrè owó lọ́wọ́ èèyàn o gbàrà tí wọ́n gbẹ́sẹ̀ kúrò lórí àkáǹtì Sunday Igboho bí n bá jẹ́ nọ́mbà 1 n lè tó nọ́mbà 3 àbí nọ́mbà 4 èèyàn tó pè kó tó pè mí lálẹ́ ẹjọ́ tó pè mí pé bọ̀dá mi àdúrà yín ti gbà ọ́ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o wọ́n ti sí mi lẹ̀ o tá à ń gbàdúrà sí látijọ́ yìí Ọlọ́run ti ní ó rí bẹ́ẹ̀ o ọ̀yà ẹ send account details sí mo fi Ọlọ́run ọba tó ní mí tí ó níjọ́ tí ó kèmí nìkan nù sàárè mo fi búra Sunday náà ń gbọ́ báyìí èmi ò fà káǹtì ránṣẹ́ sí dòní Ọlọ́run mo sì jọ mọ̀ pé mi ò ṣiṣẹ́ owó fún un kódà ó tún fi ṣe mẹ́sẹ̀ẹ̀jì àgbá tí ò lómi inú ní máa ró worowóró ibi tí mo bá ṣẹ́dé 42 years tí ọba sówó lọ́wọ́ mi ó yẹ kí n pa sí ọ̀hún tí kí n lọ rèé máa wá nǹkan míì sí. gbogbo téèyàn fi sọ pé iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ gbèhùn lọ́lọ́run ti kó sí i lọ́dọ̀. ó dáa jẹ́ kí n sọ láńgbèjì tó gbọ́ torí mo mọ̀ pé ọkùnrin tó bú mi yẹn yóò láìkè egbòogi yóò láìkè àjò. ó gbọ́ bí babaláwo mi ṣe fẹnu re kífa. bútẹ́lú ọdẹ mi ò pé wúkúdẹ́fù ọdẹ mi ò pẹ́. ọ̀nà tààrà tí mo rìn tí mo báwọn àgbàlagbà pàdé wọ́n ní dákun jọ̀ọ́jàre kí n fáwọn láṣàmú wọ́n jẹ́ ń gbàbẹ̀ lọ toró kéré tí n bá ń ọ̀fẹ́ lọ́nú ẹ̀. kò yí ọkùnrin tí ń sọ̀rọ̀ tí ń ṣépè ilé Sunday tí ń sọ̀rọ̀ sí mi. tó bá yé dáadáa kò ní í ṣe bẹ́ẹ̀. tó bá di lọ́la torí ilẹ̀ ṣú lálẹ́ yìí wọn kì í dá ifá àrò ẹkùn wọn èyí kì í lálẹ́. wá babaláwo kan tó jíire tó ọmọ kọ́ gbọ́fà lọ dáadáa. wá lọ bá pé ifá wo ni wọ́n ń pè ní ìrù ẹkùn pé kó kí ẹsẹ̀ méjì fún ọ ní tí wọ́n ń pè ní ìrù ẹkùn tó bá kí ẹsẹ̀ méjì fún ọ gbogbo tó ń ṣe wọn ò ní ṣe ibẹ̀ ló ti máa fẹnu rẹ gbolẹ̀ báyìí tó mọ̀ pé tó fún un ọ mọ̀ pé Fákànní jẹ́rù ẹkùn tí wọ́n bá dáa fún yàn kò gbọ́dọ̀ mọ́rù bọ́njọ́ náà bọ́ bá lòun ọgbà màálù bọ́ bá lòun ọgbà ẹ̀ ńlá wọn ó fún ẹni mo fi ní ọjẹ́lẹ̀ ó mọ́ o tó bá di pé ilẹ̀ bá mọ́ kó o sì wówó kó o ti wówó ní àkáǹtì rẹ̀ wọ́n tó kì í sí ọ ní bá ti kì í sí ọ létí ọmọ rúbọ rẹ o bọ́ bá lòun ọgbà ńlá òun ọgbà ńlá òun ọgbà kinní kan ọ̀rá o ìrù ẹkùn kì í ṣe fá kékeré ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o ẹ má fi Gani Adams ẹ má fi wé Sunday wọn ò jọra wọn bí Gani Adams ọba mọ̀ tí gbé ọba mọ̀ jẹ yóò ti kú sí jù látàyè Ọbásanjọ́ wọn ò sínú ṣàwáwù wọn sínú ẹgbẹ́ ṣùgbọ́n gbà lásọ ìgbàlẹ̀wù ìgbàlódéré kókò ńlẹ̀ Ìlọrin àwọn ànábì tẹ́ gbọ́ tá a máa kànú Kùránì àti Bíbélì yẹn àwọn ànábì yẹn wọ́n dé níjọ́ tí Jòhánù Baptist onírìbọmi tí ń rèèní tí ò sí mọ́lẹ̀ oṣù rẹ̀ kò sí wòlíì rẹ̀ níjọ́ tí Jésù dé ó tẹríba fún ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀. wọ́n ń pe ọmọ kan ní Sùrájù Lúpẹ́jú ìní ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ká ìbọn àtàwọn nǹkan olóró mọ́lẹ̀ ẹ̀ ká tó pẹ́rú ẹyẹ kéré wọ́n ti ní wọ́n ń wá èrò ni àwàdà ni eré ni àwàdà ni Sùrájù Lúpẹ́jú wọn ò rí o bí wọ́n ṣe kí katapila bọ́lé ẹ̀ tí wọ́n wó kanlẹ̀ ní ìgbàgbọ́ gbogbo ayé ni pé Sùrájù Lúpẹ́jú ti sá lọ àsán lọ síbi tí agbára ti jagbára lọ tí nǹkan ti ju nǹkan lọ ni. nígbà Ọ̀yọ́ gbóná ọlọ Àbújá ọ̀rọ̀ yìí ọ̀sẹ̀ yìí Oríyọmí ọmọ Amúsà ọmọ oníràwọ̀ 16 ọgbà Àbújá lọ dídé tí ó sì dé láti Àbújá nígbà tí ẹ ń mú débi ilé rẹ̀ torí pé ó ti di lẹ́lẹ̀ ó bú ẹkún inú ẹ̀ bàjẹ́ ó sunkún kíkorò ó ní ẹ dákun ẹ gbà mí èmi kì í ṣolè èmi kì í pààyàn o wọn ò sì níbọn lé wọn lọ́ta ńlẹ̀. King of Boys kí ni wọ́n wá ń pe Súrì Lúpẹ́jú Súrì Lúpẹ́jú tí wọ́n ní wọ́n ń wá ọmọ wà ń bàdàn tí ń rìn káàkiri ọ̀rọ̀ yìí ò yé èèyàn mọ́ ṣùgbọ́n wọ́n ti wọlé ẹ̀ ó ti balẹ̀ arámọ̀ ń fún mi bọ̀ ǹjẹ́ bí ọ̀rọ̀ Yínká Ayéfẹ́lẹ́ kọ́rọ̀ yìí ọ̀fẹ́ rí báyìí kọ́mọ̀ ṣe pé bíjọba bá wá
wádìí lọ wá tí ẹ wádìí lọ ẹ̀yìn tí wọ́n rí wípé Súrì Ìlúpéjú Sùrájù ọ̀jẹ̀bí ọ̀rọ̀ kọ́mọ́ ṣe pé ilé ọba tó jó ẹwà ní ó bùkún bóyá ni wọn ò ní kọ́ má bú a òsì. Sùrájù Ìlúpéjú àwọn bọ́ìsì wo ló jẹ kíǹgì lé lórí tí wọ́n fi ń pè ní king of boys. bó ṣe léèyàn jẹ́jẹ́ lòun yìí àwọn èèyàn lọ́lọ́wọ́ ọ̀tún ọ̀sílárì ni ntọ́fà gbogbo ọ̀rọ̀ gan ni wípé n ò ní dalẹ̀ ọ̀sílárì láéláé òun la síwájú òun lọ̀gá mi ibi tí bá sì ń lọ bí òjò bá ń pa ọ̀kan ọ̀rẹ́ gbogbo wa níjọ ń pa wọ́n fà á sínú gáràjì pé ọmọ bọ̀ mo rò pé ó kú òun bẹ̀ sẹ́ẹ̀sì mọ̀ pé àwọn ìjọba wọ́n máa fura sáwọn èèyàn pé ó ní king of boys dé yìí kọ́mọ́ ṣe pé tí ọmọ wa dàjọba wọn láàmú mi ò mọ̀ o bóyá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ o àti pé kéèsì wo ló líǹkì ẹ̀ tí wọ́n fi rí ìbọn nù ilé ẹ̀ àwọn ọ̀gá ọlọ́pàá pátápátá l'Àbújá wọ́n ṣe wá kílíà rẹ̀ ṣùgbọ́n ìjà gómìnà Ṣèyí Mákindé sọ̀rọ̀ ó kó jẹrí ìyẹn ni mo fẹ́ kẹ́ ẹ wo ìjà Ṣèyí Mákindé apologize ó kú ọ̀rọ̀ rẹ̀ jẹ́ pé òun ò ṣe bẹ́ẹ̀ rí ògùn wa mú kú aya rẹ̀ mọ́ràn iná olóṣèlú jò nípínlẹ̀ Ọ̀yọ́ tẹ́ ẹ̀ bá gbàgbé láìpẹ́ yìí òun ní Oríyọmí ọmọ Amúsà Òkìkí ọmọ Amúsà ló ní wọ́n fẹ́ gbé wọn o wọ́n ní kó wọ́n wá lẹ́kọ̀ọ́ kó wọ́n wá l'Àbújá àṣẹ̀wá àṣẹ̀rẹ̀pọ̀ làwọn kan ní ó ju fídíò ibi tó ti wà nínú fọ́tò ibi tó ti wà nínú ọgbà ẹ̀wọ̀n èyí tí wọ́n kọ́kọ́ mú lọ́njọ́ ní Ọlọ́run lọ́mọ bí wọ́n ti rí fọ́tò yùn wọ́n jù ú jáde ọ̀rọ̀ wá fẹ́ mọ̀ jọra wọn ṣùgbọ́n jáde immediately ló sọ fún wọn pé kò sí ẹnìkankan tó ti òun mọ́lé o wípé nínú ilé òun lòun wà tóun gbádùn ara òun ẹ̀ ń bá ní wọ́n gbé òun bàbá yìí ni wọ́n máa gbé ìyẹn tí Oríyọmí Hamzat ti sọ ògún mú kú aya rẹ̀ mọ́ràn Sùrájù Ìlúpéjú pẹ̀lú ààfin rẹ̀ tí wọ́n dàwó yìí ó ti dúró tìkanra gẹ́gẹ́ bí àkúfọ̀ ògbò tó dúró tìkanra onílé dantí onílé mọ́ tí ó sì mọ̀ pé Ìlúpéjú Súrì yìí kì í ṣẹran rírọ̀ ó tó mọ̀ pé king of boys àgùntàn ìṣà kákù ẹkùn ẹni tí ó jẹ́ igbákejì ọ̀sílárì tí ó jẹ́ lọ́wọ́ ọ̀tún ọ̀sílárì kò ní jẹ́ múgùn láéláé. olóyè Sunday Igboho àti olóyè Gani Adams ẹ wá bí tẹ́tí borí ìrìn àjò yín rìn kẹ́ parí rẹ̀ kẹ́ jẹ́ kó gun mí àwọn tí wọ́n ń bẹ nù gbẹ wa yìí bóun ni wọn ò ṣe ní rẹ́yìn wa nígbà tẹ̀yìn akọni méjì tẹ kiri síjà lójoojúmọ́ tẹ bẹ̀rẹ̀ síjà ibẹ̀ lọ̀rọ̀ náà ti léwu ẹ̀yin ènìyàn wa ẹ̀yin náà ẹ̀gbọ́n nǹkan tárábìnrin yìí sọ ibẹ̀ ló yẹ ká ti bìsáná kíyèsí oògùn ẹ̀yin tẹ́jẹ́ jagunjagun ẹ̀ wá ti bìsáná ẹ̀ máa kíyèsí oògùn kò sẹ́ni tí ò ní páàsì nínú yín kò sẹ́ni tí ìjọba ò ti fojú rẹ̀ rí ibò kẹ́yìn kí olóyè Ìbà Gani Adams àti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kẹjọ́ tààrà yín ọ̀rọ̀ lẹ Yorùbá rẹ̀ kì í sọ̀rọ̀ tálàmbá kiri bàbá Bọ́lá Ahmed Tinubu ò lè rí ààrẹ Gani Adams pé ó wà lójú ìjà pẹ̀lú àwọn aráabé kó dákẹ́ torí òun fúnra rẹ̀ sọ pé ẹ má jẹ́ káwọn aráabé ó gba lẹ́yìn o kò lè sọ nípa gbangba ni bọ̀ ó yọ sọ ó fọ́ lẹ́nà ẹ má jẹ́ káwọn aráabé ẹ má jẹ́ wọn gba ilẹ̀ yín ṣé ọ̀rọ̀ yìí ò tí ì tọrọ ni tí kẹ́kẹ́ bọ̀dé ó ṣe làákà ilé lórí ẹ wá ń dúró de pé ó dìgbà tó wá tó ṣe gbó fún yín bọ̀ gbogbo ẹ̀ jùlọ ẹ̀jọ̀ ẹ̀yin agbágbálẹ̀ Yorùbá náà tẹ bùkẹ́díwọ́ tẹ̀ ń wòran ẹ jáde sọ̀rọ̀ yìí o ẹ bá ní wá ojútùú sí kílẹ̀ Yorùbá ó lè bá gba ìdáhùndè ẹ bá wa ní wá ojútùú sí ẹ gbọ́rọ̀ lẹ́nu arábìnrin tí wọ́n fẹ́ mú wọlé kẹ́yìn náà ohun tó sọ. ẹ káàárọ̀ gbogbo lónílé lálejò lọ́kùnrin lóbìnrin àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi kò sẹ́ni tó lè sọ yí pé báwo ni tèmi ṣe jẹ́ tí mo fi ń dá sí ọ̀rọ̀ ó ṣe ní Ìgbòho kò so nígbòho kí ló dé tí ẹ̀yin èèyàn tẹ́ ń ṣe báyìí ná kí ló dé tẹ́ ń ṣe báyìí ná àmọ́ mi kúkú bá yín nígbà tí kò kúkú kàn yín níjọ́ kínní àná ọkọ mi ọkọ àbúrò rẹ̀ Sunday Igboho tẹ́ wá mọ́ra kan tẹ́ ń bú yìí ní sọ ẹ́ pàríru rẹ̀ nígbà náà lọ́hùn ní Kwara State tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀ tá a bá lọ ẹ sọ pé ẹ̀ràn wa ààrẹ ò tí ì fọwọ́ sí ṣé ká mọ̀ wó kí ìlú wa kógun ó kò lù wa lọ ni èmi tẹ́ ń wo ìyá Oòduà ní mí fún Ààrẹ Ọ̀nà Kakanfò tí mo sì fẹ́ràn Ààrẹ Ọ̀nà Kakanfò tinútinú nítorí ààrẹ náà náà sì sí mi bẹ́ẹ̀ ni ọkọ ti tèmi coordinator ni àbúrò ọkọ mi tó kú kọ̀mẹ́ndà ní local government
ọmọ bíbí inú mi, ọmọ kékeré, ọmọ bíbí inú mi. Kọ̀mẹ́ndà náà fi jẹ. Mo fẹ́ràn Ìbà Ààrẹ Ọ̀nà Kakanfò lóògùn ọ̀fẹ́. Kí ló wá dé? Bóde sí wa, rán anybody sí wa, kí ẹ̀ fún wa. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan látọjọ́ tọkọ tèmi ti kú. Kódà àwọn tó wà ń Kwara lẹ́yìn coordinator rẹ̀ tó jẹ́ ọ̀gá fún wa nìkan ni mo rí àti iron lady mi ni mo rí tó wá kí mi. Mi ò rí anybody tó kí mi lẹ́yìn tán kí mi ní tí wọ́n kàn kí mi ní group tí mo tún bínú tán ní mọ́ bẹ̀bẹ̀. I don't care. Ẹ dẹ̀ ń ba ẹgbẹ́ yẹn ń bà jẹ́. Ẹ wá sọ ẹgbẹ́ Oòduà di ẹgbẹ́ yamayama. Ẹ sọ OPC di yamayama. Ẹ jáde, ẹ rú pẹ́pẹ́, ẹ kàn múnú oorun mi. Ẹ ń dójú ti Olúwa rẹ̀. Lẹ́yìn pé Olúwa rẹ̀ lè sọ pé ọmọ Oòduà lòun mọ́. Ẹ mọ̀ dá sí tí ó kàn yín. Ìbà Ààrẹ Ọ̀nà Kakanfò lóògùn ọ̀fẹ́. Ṣé bàbá ẹ dákùtùrú Ọlọ́run? Ṣé bàbá rán yín ní tẹ́ǹtì? Ṣé ọ̀rọ̀ ọjà ló kàn? ọ̀rọ̀ ọjà ló kàn níbo lẹ́tí rí tí ọ̀gá àwọn fìgìláńtẹ́ jáde tí wọ́n ń bú tán wá múra kankan tán wá ń bú èébú tán ń bú Sunday Igboho àbí àwọn Àgbẹ̀kọ̀yà ò lè rí tán jáde tán bú Sunday Igboho. Ẹ tí mo rí tó jẹ́ olórí àwọn Àgbẹ̀kọ̀yà ń jẹ́ kó yé wa pé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ jagunjagun pé kẹ́ ẹ dìde. Ó ní kẹ́ ẹ dìde ní inú àwọn jagunjagun pọ̀ ní ọ̀dọ̀ tiwa lọ́jọ́ kìíní àná ọdẹ fìgìláńtẹ́ OPC àwa kóra wa pọ̀ adúró lórí ìtàlú abúra adẹ̀ ń jàjà yín lájà ṣẹ́gun àmọ́ ìgbà tí wọ́n kó forest guard dé tí gbogbo ẹ̀ dàrú mọ́ra wọn tí àwọn yẹn náà tán ní kán wá ràn wá lọ́wọ́ nígbà náà lọ wọ́n dúró káwọn ràn wá lọ́wọ́ o àmọ́ síbẹ̀síbẹ̀ náà kí n mọ̀ dákẹ́ lórí tí wọ́n sì fún ọkọ̀ tèmi ni Ọlọ́run nìkan ló bẹ lẹ́san àmọ́ wọ́n sọ fún yín kí ló dé ẹ̀yin èèyàn wa kí ló dé gan kí ni ìṣòro wa Sunday Igboho wá tún lẹ̀ tí wọ́n ń ṣépè fún èmi dẹ́wọ̀n yìí ìyá Oòduà ni mí tó bá dàbí irọ́ ID card mi ní ọmọ Ìbà Ààrẹ Ọ̀nà Kakanfò ni mí kí ló dé tẹ́ wá mú èpè tẹ́ ń ṣe fún Sunday Igboho kí ni Sunday ṣe fún yín kí lọ́mọ aládìkún ṣe fún yín gan bẹ́ẹ̀ bá bú èmi ọ̀rọ̀ burúkú ń bẹ ní ẹnu mi mo mọ̀ pé gbogbo yín lẹ dá mi mọ̀ ọ̀rọ̀ burúkú ọ̀rọ̀ bànújẹ́ ń bẹ ní ẹnu mi sí mo tiẹ̀ dúpẹ́ bí àwọn Kwara wa àwọn èèyàn wọlé tó máa ẹ̀yin tẹ̀ ní tẹ́fẹ́ tẹ́ ń wá followers. iná gbọ́n tóbìnrin yẹn sọ OPC ni ó ní òun ò rí ibà bí ọ̀tá òun ṣùgbọ́n lóye Sunday Igboho ti tòun náà ní jẹ́pọ̀ lóye Sunday Igboho wà mẹ́gbà tí ọkọ tòun fi lọ ọ̀gbẹ́ táwọn Fúlàní fi pa ìdá ń sọ nìyẹn o pé ẹni wèrè bá pa ìyá rẹ̀ tó bá rí dàda yóò sáré kò ní dúró ẹni wèrè bá pa ìyá rẹ̀ tó bá rí dàda kò ní dúró àwọn tí wọ́n lè ròyìn ogun nìyẹn akọni kan lọ́kọ obìnrin tó sọ̀rọ̀ tán yìí ojú ogun yẹn lòun náà bá lọ ogun tẹ̀yìn tó lóye lọ tí ń dé yìí ni arákùnrin yẹn lọ tí ò dé o bó tẹ̀ jẹ́ pé ète ogun náà fi mú àwọn ọkùnrin yẹn mọ́lẹ̀ ńgbà yẹn wọ́n gbàbọ́ lọ́wọ́ wọn ọkùnrin tó gbàbọ́ lọ́wọ́ wọn dòní wọn ò fojú rẹ̀ léde wọn ìjọba ò sì bá wí torọ́gbọ́n náà fi gbàbọ́ lọ́wọ́ wọn kí bá ní tó lọ tẹ̀yìn gbèrú wọn Ìbà Gani Adams ẹ má da olóyè dáa ẹ̀yin náà takìdí ẹ bóde ogun yìí ogun yín ni kì í ṣe dandan kí ẹ bọ́ sójú ogun tẹ́ ẹ bá pàṣẹ ogun àwọn èèyàn jáde lẹ́ Yorùbá gan everybody mọ̀ pé èrò tí bẹ́ẹ̀ káàpù yín kì í ṣèrò kékeré tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá ṣígun pé káwọn èèyàn bọ́ sígbẹ́ ilẹ̀ ó mì but ẹ ti pamọ́ra ara yín fún ara yín ẹ wá dákẹ́ ẹ sọ̀rọ̀ tó dún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nìyẹn everybody mọ bẹ́ẹ̀ ṣe tó bọ̀ ẹ̀yin fún ara yín ò pera yín bẹ́ẹ̀ ṣe tó báwo yẹn ṣe pè yín ní tó fà á táwọn èèyàn fi ń júdàrọ lù yín nìyẹn ẹ̀yin lẹ pera yín bẹ́ẹ̀ ṣe tó àwọn èèyàn ti gbé yín sókè gbogbo ayé ló mọ̀ tó mọ ipò tẹ́ wà ṣùgbọ́n ẹ̀ lo ọ́fíìsì yín bó ṣe yẹ kẹ́ ẹ lò bàbá Bọ́lá Ahmed Tinubu ò lè dá yín dúró tẹ́ ẹ bá jáde pẹ́pẹ́ lórí kọ́ọ̀sì ilẹ̀ Yorùbá ni kò lè dá yín dúró ẹ̀ńtẹ́ ẹlẹ́rìí tí àṣẹ lẹ́nu rẹ̀ ṣé tó bá jẹ́ pé lẹ́yìn ní Fúlàní ti wá gbọ́mọ sí ẹ̀ wà dákẹ́ Ọlọ́run jẹ́ Fúlàní wọlé yín o ṣùgbọ́n tá a bá wọlé yín ṣé ẹ̀ dákẹ́ mọ̀dọ́dẹ káàdé pàṣẹ fún yín kẹ́ tó jà ìbéèrè tèmínú ìdí nìyí tẹ́ ẹ fi gbọ́dọ̀ fi dá olóyè nìkan ẹ pé olóyè ẹ sọ̀rọ̀ papọ̀ ẹ sọ̀rọ̀ ntùbínùbí ẹ sọ̀rọ̀ bí akọni tó mọ nǹkan tí ń ṣe tó mọ ìhà àti ipa àti agbára ọ́fíìsì tó wà ẹ pé kẹ́ bá sọ̀rọ̀ Sunday bó ní nǹkan ọkùnrin ọmọ ṣe kíníkan àtò àwa náà àárín ìrìnàjò báyìí
àwọn àdúgbò báyìí mo ti sẹ́ẹ̀tì àwọn ọmọ síbẹ̀ ìkéèsì tẹ́ ẹ bá pàdé bẹ́ẹ̀ ṣe máa rìn rè o. ẹ ti parí ọ̀rọ̀ kí ẹ dandan ní káàdì ó lójú ogun ni mo ti sọ láì mọye gbà ààrẹ onídìí láti lójú ogun ṣùgbọ́n ó kàn dọ̀wọ́ adé gálíà ogun káyé ó rí wípé ààrẹ ní pàṣẹ lọ́wọ́ ẹ wá dákẹ́ fẹ́ nígbà tí ò sáré lọ Kakanfò nílẹ̀ Yorùbá nítorí dùn àwọn ibi tí disappoint àwọn èèyàn nìyẹn o. àwọn ọmọ olóyè wọ́n wá ń jùdàrọ sólóyè Sunday Igboho lójoojúmọ́ àwọn ọmọ ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n bẹ̀rẹ̀ sí ní jùdàrọ níbo la fẹ́ wá bá yàrá já níbi eléyìí alógun wà létílé ogun wà lóko ogun wà lódò à ń pariwo Ìbà Gani Adams jáde Yorùbá ò fi bínú sí èyàn ọmọ Ìbà Gani tí wọn ò sígun fún ẹ wá ń bá olóyè Sunday Igboho tí ó gbéra pé tó ìlú tòun ní ilẹ̀ bàbá tòun ò lè wòran kí ilẹ̀ bàbá tòun ó bàjẹ́ tó sì bọ́ sígbẹ́ tí ń sakitiyan àwọn bàtàgbára rẹ̀ gbé ẹ bẹ̀rẹ̀ sí ní bọ́tà ń pè ní Afẹnujá géètì ṣùgbọ́n àwa èèyàn yòókù tá a jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá àgbà pa Afẹnujá géètì ni bí ṣe ń bá wa fi já géètì àwọn Boko Haram àtàwọn bandits ó tẹ́ wa lọ́rùn ṣé bí ìtàkùrọ̀sọ ló wáyé tí ó bá dógún bí ó ti bẹ̀rẹ̀ náà rí ìtàkùrọ̀sọ bẹ̀rẹ̀ láàrin olóyè àti Ìbà Gani Adams Yorùbá wọn lọ́rọ̀ Yorùbá ìrìn ìrìn ní mọ́ sá ipa táwọn ọba ní láti kó lórí ìrìn àjò yìí ó pọ̀ púpọ̀ tó bá jẹ́ pé olóyè Sunday Igboho jẹ́ni tí kò bá fọwọ́ wọ́nú ó jẹ́ni tó lè bùkẹ́ diwọ́ kó mọ wòran tó náà bá ṣe bí àwọn òdìkejì tó jẹ́ pé gbogbo nǹkan náà fi ṣègbónára tí wọ́n múra àti bá olóyè Sunday Igboho jàkadì nǹkan ti bàjẹ́ o. ṣé ẹ mọ̀ pé nígbà tí wàhálà ó ṣẹlẹ̀ láàrin Fáṣẹ̀hùn bàbá Fáṣẹ̀hùn àti olè Ìbà Gani Adams bó ṣe bẹ̀rẹ̀ náà rí tó fi ń di pé ńlá ẹ̀mí lọ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá dákẹ́ nígbà náà lọ́hùn wọ́n sì ń wòran tọ́rọ̀ yẹn fi dogun tó bá jẹ́ pé nígbà tí wàhálà dé láàrin Ìbà Gani Adams àti Dr. Fáṣẹ̀hùn làwọn àgbààgbà ti ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ni bóyá kì bá ti la ẹ̀mí lọ bóyá ọ̀rọ̀ ìbá ti rí bó ṣe rí lénìí bóyá ọ̀rọ̀ ìbá tó kò bá lójútùú nígbà náà lọ́hùn ṣùgbọ́n àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àwọn lọ dáadáa ìdí ọ̀rọ̀ yìí wọ́n dákẹ́ wọ́n wòran kò wá sọ́ba kankan lẹ̀ Yorùbá yìí tó lè sọ pé ẹja mi lórí ẹ̀ ń gbọ́dọ̀ gbọ́ pẹ́ẹ́n lẹ́lẹ́lẹ́ kankan mọ́ lórí ọ̀rọ̀ Ìbà Gani Adams àti olóyè Sunday Igboho ibi tẹ́rù ti bà mí nìyí pẹ̀lú àwọn èèyàn wa ìhà tá a máa ń kọ sí nǹkan nípa ká pẹ̀tù sáwọ̀ bọ́lọ́hún ò fi rán Yorùbá ní mi mọ̀ bọ́lọ́hún ò fi rán wa ẹ máa wo nǹkan yín yóò máa bàjẹ́ ẹ̀yin àgbàgbà dẹ̀ jókòó ẹ̀dẹ̀ ń wòran àfi tí ó bá bàjẹ́ àtúká kódà ẹ lè gbọ́ onílẹ̀ Yíbò káwọn ọmọ Yíbò máa takùrọ̀sọ orú yẹn ẹ lè gbọ́ onílẹ̀ Haúsá tábàárẹ̀ ẹni tí ò ṣe tí wọ́n wọ́n yà máa wòra wọn ràn ní bó ilẹ̀ Yorùbá lẹ́tí rí táwọn èèyàn méjì kan pàtàkì láwùjọ tí wọ́n sì mọ múra wọn lọ́tà tí gbogbo ayé ó sì fi mọ̀ níṣẹ́ ìtàn burúkú ti wà lórí ìrìnàjò àwọn méjèèjì ìtàn burúkú tó bá dọ̀la ìtàn wáyé àwọn èèyàn ó sì sọ wọ́n ní Ààrẹ Ọ̀nà Kakanfò gbà náà lọ́hùn àwọn ọmọ ogun rẹ̀ ṣe ni wọ́n fèsì ikọ̀ ọmọ ogun ìrú ẹkùn ìwé ìtàn gbé wọ́n sì dárúkọ gbogbo èyí tẹ́ ń dá sọ̀rọ̀ tẹ́ bọ́ sórí kànnì tẹ́ ń gbé lẹ́yìn olóyè Gani Adams àtẹ̀yìn tẹ́ ń gbé lẹ́yìn olóyè Sunday Igboho bó tẹ̀ jẹ́ pé ààrẹ yẹn kankan tó jáde tí ń gbé sẹ́yìn olóyè Sunday Igboho jọ àwọn ọmọ ẹ̀yìn Gani Adams lọ tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tí ààrẹ náà dẹ̀ dákẹ́ tí wòran tí ò sọ pé ká já mi lórí ẹ̀ definitely ààrẹ ní ràn wọ́n ṣe tí wọ́n ń jẹ́ tó túmọ̀ sí nìyẹn toró jọgá tí kò jọgà tí ó fẹ́ ṣẹ̀ṣẹ̀ méjèèjì ó fi tiro wọ́n ní egun àtiró wọlé èyàn àtiró bóde táyà ọ̀sán ẹ̀ mọ̀ pé egun àtiró tó wọlé òun náà lèyàn àtiró tó jáde ni torí ẹ̀yìn òkùnkùn ṣe kankan ṣùgbọ́n ẹ jẹ́ kó gun omi kó gun ó sinmi ẹ̀ gbà ẹ̀yìn náà làwọn èèyàn yóò bọ̀ sórí kànnì tí wọ́n máa sáré gbé microphone tí wọ́n máa sọ̀rọ̀
ẹ jọ̀ọ́ torí tọ́lọ́run ọba abẹ́yìn ni ẹ má jẹ́ kí ilẹ̀ Yorùbá ó bàjẹ́, ẹ má jẹ́ ilẹ̀ Yorùbá bàjẹ́. tẹ́ ẹ bá lẹ́ẹ̀ lè sọ̀rọ̀ àwọn èèyàn ń bẹ tí ó fún yín lésì, bó ti àwa ò sí ní position láti fún yín lésì, tọ́ra wàá gbà wá láròjinlẹ̀ àgbà pé Ìbà Gani Adams ọmọ wa ni, yes ọmọ wa ni, Olóyè Sunday Igboho ọmọ ni fún wa nílẹ̀ Yorùbá. èkejì ẹ̀yin ènìyàn wa, ìdí ọjà agbákejì ètò yìí òun ni ọ̀rọ̀ òṣèlú. ṣe rí ilẹ̀ Yorùbá àti ṣòfin tipẹ́tipẹ́ láti jọjọ́ pé káwọn ọba kán mọ̀ bọ́ sóde gbangba pé à ń lọ jagun, à ń lọ ṣe kíní kan. tipẹ́tipẹ́ lòfin yẹn ti wáyé ilẹ̀ Yorùbá, kò sọ́ba tí ń lọ ń jagun mọ́. ṣùgbọ́n kíní kan wà tí mo rí ẹjọ́ mẹ́ta yìí, tí ọba ìlú máa ń lọ sí pódíọ̀mù lọ kàmpé olóṣèlú ni. ní tó ṣẹlẹ̀ lóṣogbo ó strange sí mi gidi gan. ipa tí wọ́n ń kó nínú òṣèlú a máa dójú tì yàn. ipa àìpọ̀ bá ṣe tí ò dáa, kábíyèsí ó kù díẹ̀ káàtó. bàbá ó kù díẹ̀ káàtó, ẹ má jẹ́ parọ́ tẹ̀yìn jẹ. Àtaọ́jà ni báwí o, ẹ wá bọ́ sórí pódíọ̀mù wá ń tì í gẹ̀rẹ́gẹ̀rẹ́, ẹ̀yin náà wọ́n ń kórí ọ̀tẹ̀. ìgbà tí yẹn ń fi ipò ọlá ti fi ń yílẹ̀ ni. ẹ̀yin lẹ́jẹ́ ká gómìnà wọn yóò máa rí àwọn ọba fín. ẹ̀ wá lọ ń kàmpéè fọlọ́ṣèlú tí Adémọ́lá ọlọ́mọdé ṣẹlẹ̀ o, tádémọ́lá ọba wa rí bẹ́ẹ̀ wọ̀ lọ́la ńkọ́, tó jẹ́ pé àwọn òdì kejì ló padà gbàbẹ̀. bó o lẹ́ ṣe sojú nígboro Òṣogbo, kábíyèsí bó o lẹ́ sojú nígboro Òṣogbo. odidi Àtaọ́jà bẹ́ẹ̀ náà ṣe dúró ìtàdélékè ni mò ń ṣe. Adémọ́lá Adélékè number 1 ni tí n bá wà ń pinlẹ̀ Ọ̀ṣun òní ẹ̀ dìbò fún. gbogbo àwọn èèyàn mi ò ní wọ́n máa dìbò fún Adémọ́lá Adélékè, wọ́n dìbò fún. ṣùgbọ́n kọ́ba àlú máa bọ́ta kó máa lọ campaign fọlọ́ṣèlú. àbá ẹ̀yin ènìyàn, ẹ̀yin tẹ́ ẹ nípò ọba, agbórí tó nípò ọba yìí nílùú Òṣogbo, ẹ jáde kẹ́ ẹ bá kábíyèsí yín sọ̀rọ̀. sẹ́yìn nìkan lọ́ba tẹ́ wà ń pinlẹ̀ Ọ̀ṣun ni? bí Ọọ̀ni ṣe gàgà tó gbòǹgbò tó yẹn, yóò ní candidate tó fẹ́ràn nínú àwọn méjèèjì tí ń contest nípínlẹ̀ Ọ̀ṣun tá a mọ̀. ṣùgbọ́n kò gbọ́dọ̀ sọ nítorí position ọba, kò sọ́ba nípínlẹ̀ Ọ̀ṣun yẹn tó gbọ́dọ̀ gbé ẹnìkan sójú pé eléyìí ni candidate mi. ẹ̀yin wá bọ́ sórí podium wọ́n campaign fọlọ́ṣèlú. ẹ̀yin yẹn bá mi wo fídíò, àbí mi ni mo ń jarán ni. ẹ bá ń wo fídíò yìí kẹ́ wo bí Àtaọ́jà ti campaign fún olóṣèlú níta gbangba. Let's tell ourselves the truth now, at least for once. See, I'm going to speak and a lot of people will think I'm speaking like a Biafrano, but no, I want us to reason like analytical human beings. The fact is, the division of Nigeria with all the indications on ground so far is inevitable. The division of Nigeria is inevitable without implementing the regional system of government. Okay, let's look at the indicators. Number 1, the fact is, the issue of national insecurity at the moment happens to be majorly a northern problem, right? You will quite agree with me on that. And in that regards now, any government of the day, any president at the moment that is not of the northern descent or northern origin that tries to fix that, if he's hoping to come for a second tenure, I bet you he can't succeed in that. You quite agree with me, right? And this is what I mean by that. Okay. In addressing, considering bringing into view now what happened recently in Benue,
just the normal issue of farmers herders clashes, as they call it, right? Okay, in fixing this kind of situations, now forget about the deployment of military, police, whatever, the president coming to visit. You quite agree with me that that doesn't solve anything, and it's not going to solve anything. The only thing that will solve that to some certain extent is we having a situation where there is ranches established for herders, right? That is to say, the herders must be in tune with changing times. Because you quite agree with me, there is no developed country you go to in this world today that you'll find a situation where animals wander all around. There is none. You can never find any developed country of that nature. But in so doing now, if the president of the day tries to enforce that, it's going to be rejected by the northerners to some certain extent, evidently clear even in the past, right? Considering the fact that these people are citizens or whatever, they are nomadic in nature, right? That has always been the conversation. They are nomadic in nature, so they move from places to places. And the fact is, I don't know where we're actually getting this. Okay, if you say you are nomadic in nature, how do you expect the government to account for you? Have you ever seen a country where you have citizens being nomadic in nature and the government can account for them and make budget for? So you see, the fact is, the herders must be in tune with changing times, but they are not ready for that. And even the politicians are not ready to have that conversation. Let's look at the issue of dialogue. We need to preach dialogue. We need to be accommodating. There's enough to share, according to Tinubu. But looking at it, you quite agree with me that as far as this life, this nature is concerned now, people have metamorphosized over time, which is the fact that people no more just live because they want to embrace each other in love and peace and harmony. There are two things that guide and regulate the conduct of humanity. One, adequate enforcement of the law, even in developed countries. That is to say, you know that when you do this, this will happen. You must read for it. You will go in for it. That makes people behave to some certain extent. Another thing that guides people's conduct is the fact that they must be subordinate and superior, right? That is to say, in anywhere I live, for there to be peace, is either they must be, you are the senior, I am the junior. So you know that when you try me, I will finish you, and me that knows that you are more powerful than me, I will not try you. Those are the things that keeps people in check. But if you think that we're going to sit down and be, in as much as we desire one Nigeria, we want to preach and we want to be all accommodating, we believe we're stronger together, but it's not the preaching of peace and love or whatever that keeps people together. These two indications are what keeps people together. And you quite agree with me to some certain extent, the two is missing. There is no adequate enforcement of laws. We are under-policed. Even the armed forces is overwhelmed, and a lot of other things. So what will keep people in check? So what we are fighting for at the moment is a situation where who is more powerful? Gbọ́lá ìtọ́gbẹ̀rì yẹn ṣe àwọn èèyàn lọ́gbọ́n try láti bá wílé Haúsá pé kó mọ múra lẹ̀ pé tọ́rọ̀ Nàìjíríà bá fi lè lọ kò sí nǹkan tó ní kí Nàìjíríà ọmọ pẹ̀ níbi tó ṣú ọ̀dí mo kàn fẹ́ léyìí mo fi ṣàbẹ̀dánilójú fẹ́ èèyàn mi ní pé kẹ́ lọ fọkàn yín balẹ̀ dúdùn lọ sọ́sọ́ à ń mọ́nítọ̀ kéèsì yẹn bó ṣe ń lọ ẹ fọkàn balẹ̀. Is it me, the Fulani man? Is it me, the Yoruba man? Is it me, the Igbo man? Or is it me, the Hausa man? The fact is, that must be sorted out. When it's sorted out, now everybody will know his position and people now will just decide to keep quiet and whatever. Looking at it, when you now introduce our religious extremism in all aspects as well, that is evident in the country. You have a lot of radical Muslims, radical Christians. We're not ready to tolerate each other. The only thing that will make us tolerate each other, let's tell ourselves the truth, is the full implementation of the law and the adequate protection of the vulnerable. That is just it. And all these things are missing. So how do you tell me we are not going to divide? And the fact is, looking at it now, Tinubu will not dare go that way, right?
because by the time he tries to introduce that, okay, there must be establishment of ranches to curtail the free movement of the Fulanis, you quite agree with me that he is going to lose a lot of, the fact is he's already losing at the same time as far as the North is concerned at the moment. And that is what will even bring the division closer in that regards. In the sense that Tinubu doesn't look like somebody that is ready to let go of the fact that this 8 years is his birthright. And at the same time, the Northerners are not ready to give it to him. So when you have a clash of the titans, Abi, that is what I refer to this 2027. Forget about this defection. Clash of the titans is going to definitely give birth to something. So with all these indications on ground, my brother, the issue of one Nigeria, we are going to get better, will remain nothing but a delusion, seriously. We're going to talk more in this regards. I will drop more in this regard. Sẹ́rí ọ̀rọ̀ ìjọba ọ̀dà kẹ́dẹ́ka táwọn kan bá kiri ẹ má dára yín láàmú lórí ẹ̀. Ẹ má dára yín láàmú lórí analysis Òbí àbí Àtíkù kankan ẹ gbàgbé. Nínú nǹkan tá a fẹ́ tèmi rí wípé yóò kọ́kọ́ wúlò fún wa ní regional àti kọ́kọ́ fún wa ní. Àṣà pé gbogbo wàhálà wa àwa là á máa jẹ́ ẹ gbàgbé. Ó fi mí lọ́kàn balẹ̀ náà. Ó fi mí lọ́kàn balẹ̀ gidi gan. Tí Bọ́lá Tinubu ṣe yẹn bí ó ṣe mí ìmọ̀ ilé ti dá lágbára lọ́wọ́ Elédùmarè Ọlọ́run adékára náà sọ̀kalẹ̀ ayọ̀ gbogbo ibi tán bá wà àánú Ọlọ́run mọ̀ pẹ̀lú wọn wọ́n ṣàṣeyọrí eléyìí tẹ́ ṣe yìí ṣẹ́ èmi mọ̀ lórí mo mọ̀ pé kò lè tí ì yí ọ̀pọ̀lọpọ̀ lónìí ó dìgbà tí kìnìún ìwábẹ̀rẹ̀ sí ní yí di result lẹ́ẹ̀ máa tó mọ̀ ìtumọ̀ tí bàbá Bọ́lá Tinubu ṣe yẹn nínú ogun tó ti já Yorùbá látẹ̀yìnwá táwọn bàbá Bọ́lá Ìgè kú lé lórí pẹ̀lú ìbànújẹ́ òun ni tẹ́rí tó rọra yanjú yẹn àṣírí lẹgbọ́n lẹ́nu mílẹ̀ ní regional system regionalize Nàìjíríà ẹ̀ṣẹ̀ kìrẹ́kà ó ti wáyé sọ́bàṣọjọ́ ni Ọbásanjọ́ ló implement ẹ̀ sí geopolitical zone Ọbásanjọ́ ló ṣe nígbà yẹn rọra create shape fún Tinubu fẹ́ lójú lónìí ṣètìrá àwọn ọmọ Yorùbá tán pé Yorùbá lẹ́rí wọn lẹ́sẹ̀ṣẹ̀ àṣẹ̀ṣẹ̀ máa mọ̀ tún mọ́ pé ẹni tó rí rẹ pé nínú àwọn tí ń ṣètò ìlú yìí ní Nàìjíríà nìyẹn tí n bá ń sọ fún yín pé Yorùbá ní jẹ́ kó lédè yóò máa bẹ ọ̀pọ̀lọpọ̀ believe òun lẹ̀ ń rí yẹn kì í ṣe ìwé àkàjù lè yẹ fi máa jẹ́ èèyàn láyé kì í ṣe ká kàwé ká Cambridge ká mọ kíta ìtẹ́tí kẹ́míkà nínú atẹ́gùn òun lè yàn mọ̀wé ní èèyàn láyé kì í ṣe lè yàn ṣàṣeyọrí àṣírí lẹgbọ́ lẹ́nu mi lè nìyí tí orí ẹbá lórí yẹn pé ìran Yorùbá wọn bá wí torí ẹ̀ ni mo ṣe máa ń bú àwọn tí máa ń kọ́mẹ̀ lábẹ́ kọ́mẹ̀ntì ẹ máa ronú bí Yorùbá think like a Yorùbá man a Yorùbá man tẹ́ ẹ bá rí ìròrí wa nípa kásìtòlú ní tipẹ́tipẹ́ ní Bọ́lá Tinubu ti máa ń sọ wípé I don't believe in one Nigeria tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ pé kí ni reason tó fi sọ statement yẹn gbà yẹn tó bá sọ fún yín ẹ máa sunkún ni because wọ́n ti wo wájú àtẹ̀yìn wọ́n ní pé kí ni ò ní túmọ̀ ok ẹ fi ogun já Ọ̀yọ́ lé aṣọ lórí burúkú yín bẹ́ẹ̀ nù gbẹ́ yẹn ẹ lọ ń gbẹ́ góòdì bẹ̀ bó ti yẹ pé ìmọ̀ sí àwọn èèyàn kan nípínlẹ̀ Ọ̀yọ́ ni gbogbo past government tó ti lọ lọ́yọ̀ọ́ lórí ẹ̀ka probe lórí ọ̀rọ̀ nǹkan dáwò náà Ọ̀yọ́ lé yẹn ṣùgbọ́n àbọ̀ wá bá níbẹ̀ yẹn òun lẹ máa fi mọ̀ wípé problem ń bẹ nílẹ̀ Yorùbá àwọn kan wá gbé ilẹ̀ Yorùbá bí ká bọ́ kó nù ìṣòro yẹn because à ń ṣiṣẹ́ bí irin àwọn jẹjẹ ìlérí torí àwọn tí ò dá kan mọ̀ nínú wa àwọn èèyàn kan bẹ́ẹ̀ nínú wa náà tí ò tó dá nǹkan kan mọ̀ bọ́sẹ̀ jáde tó ń rìnà tó irú ẹ̀ ní ká máa sọ pé ká máa gbóríyìn fún Ìgbò kí bàbá kan àgbàlagbà ní wájọ́ kan ó wá ń sọ̀rọ̀ mo kà á online ní kẹ̀bí around 2015 ó ní position tí Ìgbò wà tó bá jẹ́ pé Yorùbá ló wà position yẹn kò wá mọ̀ dá o pé àwọn Ìgbò wà industrious gan pé ẹ lọ wò wọ́n owó jẹ́ problem mo wá dúró mo bàbá yẹn títí mo rí pé ìwé àkàjù ló yọ wọn lẹ́nu wọn ò dá ọ̀tún báyìí wọn ò dá ìmọ̀ yàtọ̀ sí tòsí ẹni bá dá méjèèjì mọ̀ ní sọ pé Ìgbò ó wà industrious láíláí ṣé pẹ̀lú pàtírí tán kó wá sẹ́kọ̀ọ́ yìí òun náà wà industrious ẹ lọ wọ náà pápá ṣé regional system tá a fẹ́ bẹ̀rẹ̀ yìí òun lẹ́ máa fi mọ iyì Yorùbá ẹ mọ̀ túmọ̀ ẹ̀dá tọ́lọ̀ ń dá Yorùbá àwọn tó yẹ ká máa ta kàngbọ̀n pẹ̀lú sẹ́ kì í ṣerú àwọn tako àpapọ̀ mọ́ yìí ni bí ti ṣe mọ nǹkan tán ṣe wọ́n fi dá ìrìn àjò Yorùbá dúró ni ẹ ríran wò ẹ rí báwọn ọmọ yóò ṣe fakọyọ. This
time, we don't need OPC's distraction. I see a lot of people coming out for Iba Gani Adams. So I saw one of our brothers from Owo tó sọ pé Gani Adams ò lágbára. He doesn't have any kò fortify right and all that. And all these are because, you know, àwọn tó jẹ́ OPC fashion Iba Gani Adams. Àwọn people yẹn they are terrible people. Bàbá tí mo gbé wá lọ́jọ́ sí àwọn olóòkàlùwò tí mo kọ́ wá tí mo gbé picture lọ́jọ́ sí ele. Èmi ò lè plane tó sọ ń bí torí pé èpè yẹn ti pọ̀ jù. Ẹ rí pé ìtara, ìkanra, ìlara ló fi ń sọ̀rọ̀. Tépétépé ọ̀rọ̀ kan èpè 20, ọ̀rọ̀ kan èpè 20 bó ṣe ń ṣe nìyẹn. And this now makes me like, okay, kí ló fa ìbínú báyìí? But ibi tí mo wá kọ́ yẹn torí pa ti sọ yẹn kọjá. People are now blaming Iba Gani Adams wípé kò ṣe nǹkan kan, ó fọwọ́ lẹ́rún, ó ń wòran, ó ṣe gbà tó wáyé pé àwọn ọmọ tiẹ̀ ni. Iba Gani Adams náà wípé ní tí ò jẹ́ kí òun bọ́ sínú igbó ni wípé wọ́n fún ní approval. A lot of people wá sọ fún Iba Gani Adams wípé ṣé wọ́n fún àwọn bandits ní approval kó tó di pọ́n pa àwọn èèyàn wa ni. Gẹ́gẹ́ bí Akin la mọ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò sí. Ìlú mi wọ́n ti ń jẹ dáadáa ní Ọ̀yọ́. Ààrẹ Ọ̀nà Kakanfò àwọn alágbára ni wọ́n, àwọn èèyàn takuntakun ni wọ́n, àwọn èèyàn tó jẹ́ wípé tẹ́ bá ń gbọ́ kí ogun mọ́ ti pé arógun mọ́ ti dì, arógun mọ́ àṣà ìní àwámọ̀ tí wọ́n jẹ́ tá a gbọ́njú gbọ́ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́. Ṣùgbọ́n lọ́jọ́ tèmi ti wá mi ò gbọ́njú bá Ààrẹ Ọ̀nà Kakanfò kankan tó jẹ́ Akin. So you will not blame Iba Gani Adams nítorí pé Yorùbá ní pé ẹsẹ̀ kíní kan lè èèyàn kan máa ń tọ̀ epo, you understand? Ní Ọ̀yọ́ ní 90s, ní early 90s tí wọ́n fi bàbá wa MKO Abiola tó fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. I was there. Ọmọ ekere ni mi o, mo wà ní secondary school. My father took me there. So throughout the celebration, I feel like this lavish every day. I was always at the palace with my family. I could remember late barrister Sikura and the barrister. Ó wà lára àwọn tó wá kọrin tó kọ ààrẹ ọlọ́mọdé ń ṣàárẹ̀ ọ̀nà Kakanfò ààrẹ ọlọ́mọdé ń ṣàárẹ̀ ọ̀nà Kakanfò barrister kọrin yẹn. Bàbá wa Òbé ó wá King Sunny Adé, I think ó dàbá wọn náà wá ń gbà yẹn. Ìgbà yẹn ni mo mọ Simbi Abiola wọ́n sì bí mi mú kí Abiola ọmọ tábì ní ìlú Ẹ̀gbá. You understand? Ìgbà yẹn ni barrister kọrin yẹn. So for you to know that mo rántí dáadáa. Ẹ wá jẹ́ ká wò ó. Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n jẹ́ fi MKO Abiola jẹ. Ogun wo ni Ààrẹ Ọ̀nà Kakanfò Abiola tí ẹ̀yin rí bàbá yẹn, bàbá mílíọ̀nìyà tó lówó tó yẹn? Ogun wo lẹ rò pé bàbá yẹn lè jà ká ní pé láyé Boko Haram ni bàbá yẹn náà wà nísìn? Do you think MKO Abiola will be able to go to any war front? Torí pé bàbá yẹn bóyá owó torí owó náà fi wọ́n jẹ ààrẹ ni, bóyá ààrẹ inú ìwé ni, but kíní kan dá mi lójú wípé ìtàn àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò tá a gbọ́ sẹ́yìn, bàbá wa MK Abiola ò lè represent irú àwọn èèyàn bẹ́ẹ̀ nítorí wípé bàbá yẹn tèmi rí kò jọ jagunjagun o. Businessman ni bàbá o. Ṣùgbọ́n Iba Gani Adams ṣe mọ̀ pé ìyẹn ti lọ, bàbá yẹn ti kú. Nígbà tí yẹn kú náà wá jẹ́ fi Iba Gani Adams jẹ. Iba Gani Adams yìí àwọn tẹ̀ ṣì ń gbélẹ̀kẹ̀ sọ́rùn, àwọn tẹ̀ ṣì ń kọrù káàkiri, ṣùgbọ́n aláyé ò represent o, tá a bá dì sí bara wa ló kù. Mo rí tọ́rẹ́ mi kan lọ́ọ̀yà mi tó kọ gbogbo epistle, mo rẹ́rìn-ín.
a lè like ẹ̀ a lè nífẹ̀ẹ́ naturally but when we talk of pé bóyá kíyàn represent iṣẹ́ tó dúró tó tọ̀yàn fún Ìbà Gani Adams lérò ọkàn tèmi àti tí mo rí kò represent because tí Sunday Igboho ń ṣe yìí ló yẹ kó òun máa ṣe kàkà kí ó tún wá máa fún Sunday Igboho ní ìwúrí kó tún máa sọ fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀ wípé àjẹká tẹ̀ máa fún màyín ní kúdọ̀sì èpè èébú ẹ̀ ń ṣépè fẹ́ni tó fẹ́ gbà wálẹ̀ ìmù kó má ní atare the fact that ó ní àyà níní ojú ogun lọ́gbà míì the fact pé ó ní àyà ó yẹ kí ẹ ti ẹ̀ wò yẹn pé ok ẹ̀yin tẹ́ ẹ lóògùn ẹ ní olóògùn ẹ̀yin tẹ́ ẹ lóògùn tẹ́ wàá lò nǹkan kí n wúlò oògùn tẹ́ ẹ ná ó useless ẹ wá ń bọ́ síta ẹ wá ń bú Sunday Igboho Ìbà Gani Adams náà dẹ̀ dákẹ́ ó dẹ̀ ń wòran ẹ kàn ń gbọ́pàá káàkiri wájú oyè gbọ́pàgbọ́pà ẹ wà kó sínú aṣọ white funfun ẹ̀ bí àwọn tó ń ṣe tó ń bọ̀ ọ̀sùn ẹ wá rí nǹkan kan ṣe sí tó ń ṣẹlẹ̀ yìí and you cannot call your boys to order you can call them to order pé ẹ stop láti wá máa bú Sunday Igboho funny enough this man has never come out láti bú any one of you in fact mi ò tí ì rí àwọn ọmọ ìlú ẹkùn tó bọ́ síta wá bú yín àwọn tó ń bú yín ò jà àwọn bloggers lọ eléyìí bọ̀dá yìí ó ní pé wọ́n sanwó fáwọn bloggers wọ́n sanwó fáwà kan o nítorí pàwà kan róòtọ́ a máa sọ torí pé wàhálà kan fìyàn joyè àwòdì kó má lè gbẹ́ díẹ̀ is the greatest disgrace anybody can ever face. Yorùbá Parapọ̀ TV ẹ máa gbọ́ ẹ máa wò ó ẹ subscribe síbẹ̀ ẹ like ẹ bó bá ṣe ń lọ àwa ò ní jákẹ́tì yín ó di sí o Yorùbá Parapọ̀ TV àgbàlẹ́tù ọmọdé làwọ̀.